pé kò sẹ́ni tí kò lọ sí school àti síléèwé majority tó jẹ́ pé ó jáde ní university àbí polytechnic tó bá ń sọ̀rọ̀ tó bá ń bá wọn sọ̀rọ̀ wọ́n mọ̀ tó sọ tó ti sọ fún wọn wọ́n mọ̀ and gbogbo wọn tó bá sọ báyìí wọ́n máa ń tẹ̀lé ó yàtọ̀ sí pé mo fi iṣẹ́ ìjọba sílẹ̀ àdáni ó ṣe for 23 years ká tó lọ ṣe ti ìjọba fún 4 years ó jẹ́ 27 mẹ́tàdínlọ́gbọ̀n ó yàtọ̀ sí kí a wá ṣe òṣèlú ẹni tí kò rí orígun mẹ́rin ilé ìwé rí nínú òṣèlú ó máa sọ fún mi pé mo mọ òṣèlú jù ẹ lọ ó ṣe rọ òṣèlú ó ní ṣe pẹ̀lú àwọn èèyàn how you manage people bó ṣe ń ṣe pẹ̀lú àwọn èèyàn ẹni tí wọ́n rí lójoojúmọ́ tí wọ́n ti rí bí ara wọn tọ́jọ́ ń jẹ tọ́jọ́ ń mu fún tó bá sọ fún wọn wọ́n láti kàn gbàgbọ́ wọ́n ní gbàgbọ́ nú ẹ̀ ju ìwọ tí wọ́n rí tó ṣe ń pọ̀tọ̀ ó lè wọ òṣèlú lọ́nà méjì ó lè jẹ́ òṣèlú tó fi òṣèlú ṣe kàríà láti lè ibẹ̀ láti orí kánsílọ̀ bọ́ sórí chairman alága nípínlẹ̀ ìjọba ìbílẹ̀ láti ibẹ̀ ó lọ ṣe aṣojú nílé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ ibẹ̀ aṣojú nílé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè àpapọ̀ ibẹ̀ ó bọ́ sí senate àwọn tó jẹ́ kàríà olóṣèlú ni tó fi òṣèlú ṣe iṣẹ́ ṣe láti ilẹ̀ ipa kejì tó lè gba owó òṣèlú ní kó fi òṣèlú sílẹ̀ fún wọn láti ilẹ̀ kó wá wo iṣẹ́ tó fẹ́ mú ṣe ní àmúṣe dájú gẹ́gẹ́ bí èmi ṣe ṣe tí mo lọ sí iléeṣẹ́ bí a ṣe ń fi owó pamọ́ bá ṣe ń manage owó ètò ìṣúná kí èèyàn dé òkè pátápátá wá fẹ́ padà sí orí òṣèlú bó tó bá ti mú yẹn o ò ní structure o ò ní ìpìlẹ̀ ní òṣèlú so ìpìlẹ̀ tó ti wà ńlẹ̀ o ní o fẹ́ lò nítorí ìdí èyí o ní láti gbọ́ ọ̀rọ̀ sí àwọn tó ní ìpìlẹ̀ yẹn structure yẹn tó ní ibùdó kan tó fún ẹ ní irú ìpìlẹ̀ yẹn láti lò àwọn náà wo ibi tó ti ń bọ̀ wọ́n wo irú ẹbí tó ti wá ṣé ẹbí tó lórúkọ ni ṣé olókùn dì í ṣé o lè hùwà burúkú kó o ní aláfisùn àbí o kàn wá láti ibì kan tó ọmọ ibi tó ti wá o gbọ́dọ̀ jẹ́ ọmọ níbi níran wọ́n gbọ́dọ̀ bí ẹ̀rí bíbí rẹ̀ lọ́kọ́ máa wò ẹlẹ́ẹ̀kejì pé tá a bá yọ orúkọ bàbá ẹ̀ kúrò ní orúkọ ẹ̀ tá a níwọ́ wọ́n á bí ẹ bẹ́ẹ̀ olóṣèlú á bí ẹ gbé adélábù sẹ́gbẹ̀ẹ́ kan àmọ́ ìwọ adébáyọ̀ abdulwaheed adékọ́lá sọ fún wa bí wọ́n ṣe jẹ́ kí ló ti ṣe nígbèésí ayé ẹ̀ láti fi wípé kó tó lè sọ pé o fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ kí ló ti ṣe rí tó já sí ìyọrísí rere in terms of what success have you made of your own career have you made of your life have you made of your family and have you made of your private business wọ́n máa bí ẹ tí o bá ní ìdáhùn tó múnádóko sí àwọn ìbéèrè yìí ó ti kùnà wọn ò ní tẹ̀lé ẹlẹ́ẹ̀kẹta ni pé wọ́n bí ẹrí lóòótọ́ ó tún ra ẹbí ṣùgbọ́n ṣé o nífẹ̀ẹ́ ìlú yìí are you an Oyo State indigene in diaspora diaspora does not mean outside the country you be in diaspora if you live all your life in Lagos you live all your life in Abuja ṣé o nífẹ̀ẹ́ ìlú tó ti wá Ìbàdàn yìí ṣé o nílé ń bẹ̀ ilé iṣẹ́ wo ló ti dá sílẹ̀ ń bẹ̀ èèyàn mélòó ló ti gbà síṣẹ́ níbẹ̀ nígbà tó wà lẹ́nu iṣẹ́ àti iṣẹ́ tí wọ́n náà fi ara ẹ̀ tó fi dá sílẹ̀. ẹ sáré dáhùn béèrè yẹn fara yín náà. lágbára Ọlọ́run wọ́n ní pé iyọ̀ ń dúnra ẹ̀ lọ́bẹ̀ ṣùgbọ́n láṣìjẹ́ ìsìn yìí tí o bá fọn fèrè ẹ kò ṣe ń ta abẹ́ fọn you blow your own trumpet I can beat my chest today that I have displayed the love and passion for my state in so many ways. I told you I have a knack for entrepreneurship and philanthropy. 90% of my businesses, private family businesses, are located in Oyo State. And I pay not less than 500 staff on a monthly basis, salaries. In the last 12 years. 500 staff? Over 500 staff. That's why I employ. Le man san owó oṣù. Owó oṣù fún
tí mo ti gbà sí ẹnu iṣẹ́ tèmi. Àwọn iléeṣẹ́ yẹn ń bo ló wà. Ọ̀yọ́ state. Ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí náà. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ló wà. Lágbára Ọlọ́run. Láì dárúkọ àwọn èèyàn mọ̀ nítorí kò ṣe tá à ń gbé pamọ́. Mo ti bẹ̀rẹ̀ àti máa dédé ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí kò sọ̀rọ̀ ọdún 15 mọ̀. Since 2002, which is 16 years ago. And I'm into real estate business. I'm an kọ́lé láti ran ìjọba lọ́wọ́. I have a couple of estates in Ibadan and Oyo State. Affordable housing for the low and middle income people. And into hospitality, which is kada ile turasile, which is key in tourism and entertainment. And that's a major money maker for any country in the world. Dubai today, they thrive on tourism. Àwọn tí wọ́n ń ṣe ìnáwó ní Ìbàdàn tẹ́lẹ̀ wọ́n á wá láàárọ̀ wọ́n á padà lọ́sàn-án. Ṣùgbọ́n nígbà tí a bẹ̀rẹ̀ láti máa dá ilé-iṣẹ́ ìṣúra sílẹ̀ ní Ìbàdàn tó meet standard àwọn èèyàn, wọ́n á dúró ọjọ́ méjì ọjọ́ mẹ́ta ní Ìbàdàn. Tó ń bá dúró ọjọ́ méjì ọjọ́ mẹ́ta ní Ìbàdàn, ìgbà yẹn lè máa rí impact wọn on the economy. Wọ́n á jẹun. Wọ́n á náwó sí ìlú wa ń bí. Wọ́n á ra nǹkan. Báwo máa rí tó dá nílùú wa? Ìwọ̀n tó ń bá wá láàárọ̀ láago mẹ́wàá wá sí jọgọ center àbí civic center láti wá ṣe ìnáwó. Aago mẹ́ta aago mẹ́rin wọ́n ti máa wá wọn lọ nìyẹn. Wọ́n kàn lọ títí wa lọ́fẹ̀ẹ́. Wọ́n lè jẹun ẹni tó ṣe kan lọ́fẹ̀ẹ́. Mo tẹ́ bá fi lè mú wọn kán sun wọn ọjọ́ kan péré. Ìgbà yẹn ló ti contribute sí economy wa nípínlẹ̀ Ọ̀yọ́. Ó kéré jù wọ́n á jẹun, á sanwó, á mú nǹkan, á ra toothpaste, á rọṣẹ tá a fi wẹ̀. Tí ó bá máa ṣọ méjì lọ́wọ́, á bọ́ sí ọjà, á raṣọ. Ìgbà yẹn lálẹ́ rìn ráǹdì Ìbàdàn lálẹ́. Ìbàdàn máa dà, Ọ̀yọ́ State máa dà. Ṣé lè wọ́n bí? Ẹ̀ka náà wò, tí wọ́n lè gbé bí, ṣé àwọn lè gbé bí? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń fi Èkó sílẹ̀ wá sí Ìbàdàn. Níta sì máa rí in the next 3 to 5 years. When we're able to have Oyo State of our own dream. We are centrally located to take the benefits of the surge in Lagos population and get migrants into Ibadan. Ìgbà tẹ́ tí wọ́n wọnú òṣèlú báyìí, wọ́n tẹ́wọ́ báyìí dáadáa. Tí mo sọ lẹ́ẹ̀kan náà nìyẹn, wọ́n ò ṣe onífẹ̀ẹ́ lù, ṣé oní passion fún lu ẹ̀, abó kan wá, o fẹ́ ṣọ̀gà, o fẹ́ kówó, kó o tó kó padà síbi tó ti ń bọ̀. Rárá, owó ìpínlẹ̀ Ọ̀yọ́, á lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwa ò wá ń tá máa jẹ, ilé tá máa gbé, mọ́tò tá máa rà. Ṣùgbọ́n bí a ṣe kọ orúkọ wa ní gold, ní wúrà, ó là ń wá torí ó wà ní ìrántí wa pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà. Mo ṣe mọ ní. Kò sí owó tí Adélabú lè fi sílẹ̀ lónìí tó lè sọ ọmọ mẹ́ẹ̀dólówó. Ṣùgbọ́n orúkọ tó fi sílẹ̀, èmi kọ́ ni mo mọ̀wé jù, èmi kọ́ ni mo ń ṣiṣẹ́ tó ṣe jù. Síbi tí mo wọ̀ tí mi ò bá ìyọnu àti ìdùnnú àwọn èèyàn pàdé tó bá ti gbọ́ orúkọ Adélabú. Àánú Ọlọ́run ni. That favour is there. So kílèmí fẹ́ filẹ̀ fún àwọn ọmọ tèmi àtàwọn ọmọ tó ń bọ̀ nípa orúkọ yẹn. Ìdí tá a ṣe wà ní òde a lè bàjẹ́. Ọmọ ò lè bá ìpele bàbá ẹ̀ nílé àyà ẹ̀ nílé kó sì aṣọ rán. So nítawọn olóṣèlú wù mọ́ èmi lára nìyẹn. Wọ́n gbàgbé tọwọ́ tẹsẹ̀. Kódà mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn. Wọn ò rí mi bí ará àta. Wọn ò rí mi bí àtọ̀húnrìn wá. Wọn ò dẹ̀ rí mi bí ará òkèèrè. Torí ibi ilé ayé tèmi ní Ìbàdàn yìí ní Ọ̀yọ́ State yìí bí newspaper ni. Everybody can read it. There's nothing hidden about me. Where I started from my humble beginning, and I have been progressing in both my corporate lives and my private business life. Ó wà ńbẹ̀. Ṣùgbọ́n àwọn náà ní láti ṣe kí la fẹ́ dá padà fún ìlú kan ti bí wa. Kó tó give rise fún Bayo Adelabu Foundation. Tó yẹ pé in the last 10 years láti ṣe philanthropy láti fún àwọn ọmọléèwé lówó láti kẹ́kọ̀ọ́. Àwọn opó dá wọn lókòwò. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ artisans ara irinṣẹ́ fún wọn. Àwọn oníṣòwò àfọ̀n olókèké láti ṣe ìwò. Central Council of Ibadan Indigents. I've been supporting the scholarship scheme, nothing less than with about 500,000 in the last 12 years. The fact that they're to confirm. 500,000 every year since 2008. In 2010, I was one of the first set the Central Bank of the Indigent conferred with the award of Ibadan Distinguished Fellow Award. Ibadan Distinguished Fellow Award. In 2011-2012, Olúbàdàn àná, Ọlọ́run fọ̀run kábàbà, Ọba lànà, wọ́n fún mi ní oyè
Agbake Arakoyi of Badaland at the age of 41. Ẹ mọ̀ bàbá ò lè fún yàn, bàbá ò ṣe tó máa ń fún yàn lóye. Anyhow, bàbá pè ní pé a ní láti wú ọmọ yìí lórí. Ìgbà yẹn mi ni mo fẹ́ ṣe gómìnà. Ṣùgbọ́n n tó ti wà nínú mi láti dá padà fún ìlú tá a ti bí mi. Ẹ jẹ́ sáré béèrè ìbéèrè kẹ́ tó lọ nígbà tẹ́ wà ní CBN kí làwọn tẹ́ lò láti gbé wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ìpètò fún benefit gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ǹjẹ́ kankan wà tá a lè tọ́ka sí? Ara ìbéèrè táwọn èèyàn ní bí yín tó ń test sí mi nìyẹn. Pàdé yẹn lọ́nà à ń béèrè nínú tó fi lọ́jọ́ tèmi yìí. Ká tó sọ̀rọ̀ CBN or Central Bank of Nigeria nínú ọdún 17 tí mo ti ṣiṣẹ́ tí mo ti wà ní òkè executive management level since 1999 19 years ọdún 4 péré òní Central Bank jẹ́ 15 yòókù iléeṣẹ́ aládàáni ni First Bank, Standard Chartered Bank and First Anti Bank àmọ́ ń tá a ṣe fún ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí a wá dé iléeṣẹ́ ìfowópamọ́ àgbà àjọ ọ̀gá pàpàtà ń bẹ̀ tí má bẹ̀rẹ̀ sí kan tí mo ṣe àníkò nílé ènìyàn ní mo máa fún yín ní 3 péré nínú pé à ń gba ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ sí iṣẹ́ ní Central Bank níjọ́ tí wọ́n ti dá Central Bank sílẹ̀ kán lọ wo rẹ́kọ̀dì èmi ni mo gba highest number of Ọ̀yọ́ state individuals. Ẹgbẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ wọlé sí CBN bẹ́ẹ̀ni mo èyí lẹ́gbàá tó pọ̀ jù. mo lè sọ anywhere àwọn tó ń gbọ́ mi náà wọ́n mọ̀ torí ó kára lé ó kára oko ó ká àwọn tó súnmọ́ mi ó ká àwọn tí mi mọ̀ rí rárá sọ fún ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ẹni èmi ò ní special interest nínú ẹ̀ torí ó ń dọ̀la àwọn bí táwọn ọmọ náà dé ẹni tó bá gba Central Bank lénìí ó lè di gómìnà lọ́la ní Central Bank ó lè director lọ́la ní Central Bank àwọn ọmọ náà ṣe bẹ̀rẹ̀ ní. Ṣé mọ̀ pé wọ́n ní kinní kan ló kàn kù sí tiwa ní tiwa ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a bá ṣe. Ẹlẹ́ẹ̀kejì ni pé bí àwọn gbéṣẹ́ kéékèèké jáde nílé iṣẹ́ ìjọba ẹ bá rọ lọ ara àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ tọ́pọ̀ rẹpẹtẹ àlejòrí afẹ́fẹ́ ká máa kà. Ṣùgbọ́n èmi láìka smoke line mi ò ṣe contract ẹyọ kan rí láyé mi fún ara mi mo lè beat chest anywhere both in the private sector and the public sector fún ara mi láyé torí salary àti bonus tèmi ti ń gbà in the last 27 years I'm an expert in finance management. Whatever I'm doing out there, it should reflect in my private life. I foresaw the day of retirement, the day that salary job will be over, and I was practiced enough to have a family private business that was thriving in the last 15 years. Real estate, hospitality, and farming. Mo ní oko. Ẹ tún ṣe àgbẹ̀. Mo ní àgbẹ̀. Mo ní oko káàkiri Ọ̀yọ́ state yìí. Àwọn tó mọ̀ mí mọ̀. Ẹ ń ṣiṣẹ́ àgbẹ̀. So n tẹ́ mi ó ṣe tí ó fi ran ìjọba lọ́wọ́ ó ní mo ń ṣe. So ká má fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀ nípa tìjọba. A ran ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ gidi gan pẹ̀lú ipò Central Bank tí mo wà fọdún 4. Alákọ̀ọ́kọ́ ni pé a gbé àwọn alákọ̀ ilé ìwé gíga Technical University. Oh. Yes. It cost about over 3 billion Africa. Àwọn secondary school méjì Bishop Phillips Academy in Oko. It was originally a 500 million naira project. I went there and I found out that they also needed 1 or 2 things. Perimeter fencing, need more toilets, this and that. More increases 750 million. Olafiko Bishop Phillips Academy. Èmi ò lọ Bishop Phillips. A ti gba approval láti kọ́ irú ẹ̀kọ́ sí Lágelú tèmi lọ. Bẹ́ẹ̀ ni. Nǹkan kan wà tá máa ń pè tẹ́ bá lọ sí University of Ibadan lẹ́nu ẹ lọ wọ́n there is a 16 billion naira project postgraduate school of finance and banking Central Bank èmi ló gbé wá sílẹ̀. Àti nǹkan wà tá tó pè ní entrepreneurial development center EDC tá ti máa ń kọ́ àwọn èèyàn ní iṣẹ́ ọwọ́ vocational studies Èkó ló wà látijọ́ yìí. Ǹjẹ́ Samanda kọ́ ló wà ní. Samanda ni mo gbé wá Èkó ló wà Lagos state náà fún látijọ́ ìjọ́ tí mo di deputy governor Central Bank ọdún yẹn ni mo jà fún pé ó gbọ́dọ̀ wá sí Ọ̀yọ́ state ló wà ní Samanda ó ní iye tí ìjọba Central Bank tó fún ìjọba Ọ̀yọ́ ní every quarter to fund this project. Lẹ́yìn ìgbà yẹn mo ti gba approval láti ná 500 million sí Lágelú grammar school tó jẹ́ ibi tèmi ti jáde. A ti gba approval láti kọ́ 3.5 billion naira building for banking and accountancy
ní poli Ìbàdàn láti gbé approval láti gbọ́ diagnostic center $5 billion diagnostic center ní UCH so ní Central Bank of Nigeria ìgbà tí mo wà bẹ́ẹ̀ inú mi dùn tí n bá wẹ̀yìn pé mo ti ṣe tó yẹ kí ọmọ ọkọ kó ṣe fún ìlú ẹ̀ nígbà tó wà ní ẹnu iṣẹ́ kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Àmín. Mo ní béèrè kan sí méjì tá a bá padà dé tá a polówó ọjà àwọn aráalé náà ó sì béèrè ìbéèrè lọ́wọ́ Àgbàkin Parapọ̀ yìí.